Ọ bi kọ wa lale yi mo.
Agbekalẹ ọrọ ati wiwo to ma n wu fi yato lawujọ ọkunrin ti le tan idi ni mo fi pinnu wipe ọdọ rẹ ni o sọ ita idabọ lóòótọ́ wipe ọkọ ni mi gba ọkọ obìnrin iwọ ni ọkọ ṣoṣo náà idabọ o mo gba ni gbadun rẹ ṣe ni ibaye ni o ba ọ ibu rẹ o dàrú ni Ara mi sọ fún mi, mo mọ̀ pé nǹkan báyìí ó ṣẹlẹ̀, mo ṣe wáyà yìí padà lálẹ́. Ọ lágbàlẹ̀. Mo lágbàlẹ̀, agbá tèmi ò ní rìnrìn kuni tó rìn yìí ni. Lọ gbà mí báhùn. Ìgbà tó kí lọ sí. Odi méjì. Mo bọ̀ méjì o. Bọ́ báyìí lè dán kẹta wo ilẹ̀ ó ga jù ọ lọ. Èmi. Bẹ́ẹ̀ mo fi fọ. Ọ̀dà mi. Yé kí lọ sí. Ẹlẹ́kẹ̀lá. Iwọ ọmọdé yìí tí mo sì dábọ́ kí ní ìtó tí mo pe ọ wọlé kọ lọ́sùn ọtán yọ gọ́lọ́gọ́lọ́ ọtán yọ bòde. Wọ́n èsì ọ ni kò burú ohun tó jẹ̀sùn tó ń jíjẹ ni ìwà bọ̀ ṣe kán kòkò yọ wá kan bákẹ́ ọ wá jẹ́ yọ wá sọ ọyá wọlé sọ ọgbọ́ nìyẹn mo ní ọ wọlé tọ́ bá kọ ọyá wọlé. Wọlé ohun tí ó lu ọmọ ẹ láre mi ò ní lu ọ wọlé nṣo ìdí tí wọ́n ń bọ́ pò náà kọ́ ló fi ń pò kiri. Ibi ẹni gbogbo ìgbà ni mo ń gbádùn rẹ. Mo ń gbádùn rẹ. Ọlọ́run ò dáa fún ọ. Ọlọ́run ò ní yà wá. Mo máa wà fojú mi sọ́nà o. Mo ti ló wà ní kò wá o. Mo fojú mi sọ́nà o. Sọ gbọ́. Yeah.
Yeah.